ṣébi tí ìyá mi fẹ́ kọ́lé sí fún mi sódà. Ní tèmi o èmi fẹ́ràn ìyá yìí o ó tẹ́jú ó dùn ìgbà tẹ́jú. Mo fẹ́ jàǹgbá. ẹ tiẹ̀ gbọ́ Àjọkẹ́ ọ̀rọ̀ náà síyàwó àmọ́kọ rẹ̀. Àwọn èèyàn mi bó ló ti ń sọ̀rọ̀ yìí báwo bá mọ́kọ rẹ̀ sórí nǹkan ò mọ nǹkan rẹ̀ ni. Orí wí. Ẹ wo bí ẹ ti ń wò lèmi náà ń wò èmi gbé òyìn mọ́kọ mi o àmọ́ ìyá mi sọ fún mi wípé lọ́ọ̀tún ìlà wọ́n bọ̀ wá mọ́ mi. Èyí ń gbà. Mo bá rí bẹ́ẹ̀ ajagbára náà wà níbẹ̀ náà àjọṣe mú. Agbára náà. Àgbà. Ìjẹ́rí. Olórí. Sẹ́ẹ̀mẹ̀ mu. Àjẹ́rí kí n sèyàn. Wọ́n nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ bá mẹ́mu lè fi ẹnu sí igbá tèmi mọ́ yẹ ni ibìkẹ́ ẹgbẹ́ mi fún mi. Ẹ bá fẹ́ mi rèé o. Máa wò mí yáyí tó bá lẹ̀ mí kí wọ́n gbọ́ sí lórí ọmọ. Àgbà. Mo jẹ́ rí. Ta lọmọkùnrin tó ń wà lọ́kùn? Fìjàbí nù. Fìjàbí. Ọkùnrin wẹ́lẹ́wẹ́lẹ́ àríjà kọ́kọ́. Ìṣẹ̀lẹ̀ rí o. Ọ̀sẹ̀ àgùn ó sì lè ṣèyàn mẹ́sàn papọ̀. Àti pé pàápàá kò sí ọ̀pẹ tí yóò lè bèlú lẹ̀ kò sí bẹ́ẹ̀ pọ̀n sí lè tó bọ́ bá ti mú báyìí ẹ̀ẹ́bẹ́ yìí rè ní òbí ni. Ṣé lóòótọ́? Ọkùnrin ni. Ẹ dákun ẹ pè wá. Fìjàbí ọmọ olúwa mi ní ọ̀yọ́ dídùn mu. Kí ni mo ṣe? Ó ṣe kankan o tó ti kalẹ̀ tọrọ bó ṣe rí ọtọ gbégi lẹ̀ ọlọ́ọ̀ta agun oníṣẹ́ rẹ̀ wò ìgbésẹ̀ rẹ̀ ń dà lọ́rùn ọba ni a máa mú ọbọ̀. Ẹ tó ti dé o. Èmi náà wá sọ fún pé ọkọ tó o bá bì báyìí tó rí bì irọ́ ni. Oya mọ́tàbí rẹ̀ tẹ̀lé mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mọ́kànjú máa ṣẹ̀rẹ̀ eré ni ọmọ ṣe máa ṣeré. Yẹ́ yóò gbọ́ mú. Mọ́bù kọ́ ṣe ní ìlànà ṣe sàrí ṣe òbí ti ti ń bọ̀. Ẹkún kalẹ̀. Ilé òbí jẹ. Ẹjọ́ ojókòó. Wàá bá bèrè tó báyìí wọ́n fi tẹ̀ báyìí. Ẹ̀yin náà ẹ jókòó kọkùnrin ní ẹsẹ̀ àrùn. Jókòó kájà tó fi tẹ̀. Mi ò rí ojú ìrí o. Èmi ní òun láǹfààní àti sálábàápàdé ojú yìí rárá. Wọ́n ní ọ̀kan lára ẹrú ìyá mi ló ń ṣe. Lóòótọ́ ni ẹrú ni mí. Wọ́n ló sì máa ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n ló lè ṣiṣẹ́ èèyàn mẹ́jọ pọ̀ bí o ṣe ń ṣe ni o máa ṣe o má yí wá rẹ padà o. Sórí gbogbo tó bá ti fẹ́ bó o bá ti rí ọ̀hún tó o sì ti rí ọ̀wọ̀n ọ̀rẹ́ mi wọ́n kàn sí mi. Ojú rẹ̀ yìí lè pọ̀ ó sì rẹ́rìn ẹ̀rín ẹ̀yin náà rẹ́rìn. Ẹnu iṣẹ́ ni mo wà. Mo mọ̀ pé ẹnu iṣẹ́ ló wà rẹ́rìn. Bẹ̀rẹ̀ jẹ. Ẹ̀rín. Máa lọ sẹ́nu sí ẹ̀rín. Ká ẹ wà. Àbó mẹ́mu. A máa mú. A máa mú. Yóò mú mo fẹ́ wí. Dákun mẹ́mu. Ẹ gbàgbé mẹ́mu. Ọlọ́dún ní sí wọn. Ẹ fi amọ̀ ọtí jú. Ẹ mú. Mẹ́mu. Fẹnu sọ. Fẹnu sọ. Mo mẹ́mu díẹ̀. Ẹ bá fi fẹ́ mú. Gbọ̀n sí i. Agiri. Olówó orí ni ọmọ ẹ̀sọ́ ọ̀nà ńlá ọ̀nà ọ̀fẹ́ bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi. Ilẹ̀ sì ti sú. Àwọn kiri olórí burúkú yóò jẹ́ kí n níṣìí. Àwọn tó jẹ́ pé lọ́jọ́ ayé wọn wọn ò ní níṣìí. Tí ilẹ̀ bá mọ́ bá wọn kiri olórí ibú ìlọ́la wọ́n fi lẹ́rìí bọ̀dùn náà ní ẹ̀yin ẹran òbí burúkú yìí ẹ̀ní gbádùn. Sọ̀rọ̀ tó sọ jẹ́ kí n rí di so oge. Ẹni ẹ ṣègbéyàwó fún mi. Bẹ́ẹ̀ni. Mi ò sì tí ì mọ̀kan tí mo ń fẹ́. Abẹ́ ti bá mi fi pamọ́ síbi kan nìyá mi. Ìyí tó irú òun jèrè ọkọ mi. Sórí tó bá yá ẹni tí mo bọ́ ọ pèsè ó rí mo wà yọjú sí ọ
ọ̀dà ìyá mi sódà tó sì ṣe é wò lójú tó sì yẹ mi dáadáa. ọmọ ìtún gbọ́dọ̀ dé ìrìn èmi tí ọ̀dà pọ̀ nígbà tó jẹ́ pé ìrọ̀pẹ́ ẹgbẹ́ mọ̀ ní dáa tí gbọ̀ngàn bá rí inú ìrìn èdò. ẹ ṣeun. kódà ọ̀rọ̀ rẹ̀ rìn ayọ̀ ọ̀pẹ̀ ní pàdé rẹ̀ inú ìrìn èdò ọ̀là ní bàríkà ọkọ mi. wọn ò mọ̀ kéèké tó fẹ́ bá sọnù ìwọ́sùn lórí àpèrè láàrin kéwì ó fi yí ọ̀dọ̀ nílẹ̀ òwú. ọ̀rọ̀ tó kọ́ ọ̀sẹ̀ ní ọ̀rọ̀ ni ọ̀nà àlùbáríkà. ẹ ǹlẹ́ o káàbọ̀ ẹ mọ òwe ẹ ǹlẹ́ o. ayé mi ọjọ́. ìyá ní àwọn ń bọ̀ ọlọ́run bọ̀. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ṣé wo àṣàwọn arówó ìyàwó náà àrí ti bàbá dá aṣọ ara. bẹ́ẹ̀ni tí ìdàgbẹrú lóòjọ́. èmi wá ń kọ́ tí mo ní ègbèjì ìwọ̀fà lórí ẹ̀kan. tọ́ni ìyá wa ìkájù kan lọ́nà ẹ̀ ṣe ẹ̀rọ ẹ ṣé mo dúpẹ́ mo ti múra yín lẹ̀. mo ti fi ilé pọ́ tí mo ti fọ̀nà rókà èèyàn ń ọ̀rẹ́ mi ọmọ yíra ìmúra lọ́wọ́ mi. àjọkẹ́ o. ẹ ṣé mi ẹ ṣé. èyí lẹ́nu ní mọ̀sán kò mú kíkan dídùn bẹ̀ láàmú èmi ìyá wa ni. àjọkẹ́ ọkọ mi ọmọ ẹ̀sọ́ dùn lóyìn àwọn ọkọ rẹ ní wá wá yìí. àwọn ọkọ mi. alọkọ mi náà méjèèjì. èmi ni ìṣọ̀lá ògùn àpẹlókun má mọ̀nà lé èmi ni. ọkọ rẹ ni ó ti wá lè pẹ́ ó ti gba tiẹ̀ ni ó ti gba tiẹ̀ pátápátá. ìyá mi èmi ò rí ọkọ mi náà méjèèjì bẹ́ẹ̀ bá ti wá jẹ tẹ́ ẹ mu tẹ́ ẹ yó tán ẹ máa lọ léyìn ẹ ṣeun. àjọkẹ́ mo kàbùkù wọ́n tẹ́ èmi. ìyá wa Adùkẹ́ alówólógún bí ìyèrè irú lòun ò tẹ́rí látijọ́ tóun ti délé ayé àfìgbà tóun dókè mẹ́sí tí ń pè ń lóògbọ́n èmi àṣàmú arówó ìyábùná kí agbẹrú lòótọ́ ẹ wò mí. ó dáa ìtọ́kọ̀ ò ní balẹ̀ kó tó padà sẹ́nu mọ́ àtẹrù tí mo kó wá tí mo wá fi dáná ọmọ rẹ rè wọn wá ní kó kankan padà rẹ lẹ́nu wọn mọ́ àtẹrù ìyá wa gbolo ní gbogbo ẹ̀ mo yànjá rẹ̀ pátápátá. wò mí àṣàmú ẹ máa kó lọ ẹ máa kẹ́rù lọ wọ̀ fẹ́ẹ́ kankan. mo lè bẹ́ẹ̀ gbọ́n mi ni ohun tí ò bá ti ṣe báyìí ẹnìkan ò lè yí lọ́wọ́ padà. dá mi lórí ẹ̀ èyí tọ́jọ́ bá mi ń bọ̀ lọ sí ẹni fi ń bù jẹ wọ́n jẹ́ pọ́nmọ́ yọ̀ ń gbà ẹ gbọ́ fi nílẹ̀ o ẹni ń gbà ẹ̀yìn ẹ̀ bọ̀ lọ́ọ́ ti wú. ẹ̀yin lẹ ní ẹrú àtẹ̀bẹ́ yára. ọmọ ìlójú tì mí. ó lójú tì mí. ọ̀rẹ́ mi ẹni sùúrù òkun ẹ̀wọ́ ruru káwọn arú. Bíjàbí ọ̀ndà wọ́n ní bíjàbí ọ̀ndà ẹ̀rọ yẹ̀múrì ó yẹ̀múrì. ṣé bàbá wọ́n máa lójú tì mí. Bíjàbí olórí ibú mo dúró náà dúró. mo ní mo dúró Bíjàbí. ṣé bíbà tó wà láyé lọ́mọ mi ló wọ́n fẹ́ ọ. tó o bá sí láyé mọ́ yóò máa rè fẹ́ lóde ọ̀run. ṣé bẹ́ẹ̀ mi ni mo fowó mi rẹ́rú mi. bàbá wù mí mo lè pẹ́rú bá ti wù mí mo lè dẹ̀rú sí. ẹrú tí mo bá sọ̀rọ̀ tó lórí ìhun burú ó ṣètò tí ó parẹ́. èmi ni mo sọ bẹ́ẹ̀. ẹrú méje o àwọn olórí burúkú mo ń gbé iye nǹkan mi lóhùn. ìyá mi ẹ dákun. ìwọ ni mo kọ́kọ́ pa kí wọ́n bá ti dàbí. ìwọ ẹlẹ́jọ́ tẹ́lẹ̀ ọmọ yìí. ó yẹ ẹgbẹ́ mi dàbí ẹgbẹ́ lọ́tọ́rí gẹ́lẹ́ ọmọ kó yà kẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀ tí òrùn bá wọ̀ ìwà dárí. mo gbé kí ẹ gbọ́ mi dákun ẹ bá bẹ̀ yá. ẹ dákun à gbogbo yẹ ọ ti wọ́n yẹ ọ láti jẹ́ dábì ẹ̀ jọ. wọ́n jẹ́ dábì ẹ̀ ti bá mi bẹ̀bẹ̀. orí mi bù ú. àní ẹ má bínú ìyá àmọ́ bínú ti pọ̀ jù ìbínú ń pọ̀. ìyàwó ẹ dákun. ìwọ
gbọ́n tíyà rẹ̀ ń bọ́ ọ sọ àní ọgbọ́n tíyà rẹ̀ ń bọ́ oyè dídé eléjì kùkùn ní ọ̀nì. ẹ dákun yé bá ń bẹ̀rẹ̀ dákun. kí n dákun bọ́ ọbẹ̀ wá alẹ́ tí lápá ni wọ́n ọmọ tí ò gbọ́ tóbi. ọgbọ́n tíyà ń bọ́ ọ sọ. bàbẹ̀ tó bá gbọ́ ni. olólùfẹ́ mi ò alárédè mi ò ẹni ọkàn mi fẹ́ ẹni ọkàn mi fẹ́. kájọ tàkótó ìfẹ́ pọ̀ ó kájọ wá. kájọ tàkótó ìfẹ́ pọ̀ ó kájọ wá olólùfẹ́. kájọ sọ̀rọ̀ ìfẹ́ pọ̀ ó kígbà wá lè dùn wáyúwá. kájọ fẹ̀gbẹ́ kẹ̀kẹ́ ó kára ó sì lẹ̀. ẹ̀yin ọmọ tá a bí ire tí ìyá mi wá sọ dẹrú ẹ wá gbọ́ o láti òní lọ ẹ tún ṣe ẹrú mọ́. bẹ́ẹ̀ni bó ti rí gan lórí ìhun torí òun làṣẹ ń bẹ lẹ́nu rẹ̀ báyìí ẹ ń ṣe ẹrú mọ́. ẹ wò mo kí yín kú oríire yóò sọ yín dọmọ nù o àmọ́ ṣá o gbogbo ohun tí ń bá ti ń fẹ́ lẹ́ẹ̀ mọ̀ ṣe fún o. ẹ ṣeun ọ̀rẹ́ mi ṣé ẹ rí ohun tí mo fẹ́ báyìí ẹ bá mi tún fi jà bí. bẹ́ẹ̀ bá ti wá tu èmi àti àwa sá lọ bí bá ti wá rí i pé ibi tá a wà yìí pé ìyá mi ò lè rí wa mọ́ mo wà kó owó yìí àtúgbò dúkìá yìí mo kó fún yín ẹ máa kó lọ ibi orí wa dá yín sí ó dìgbà nìyẹn á jẹ́ wípé ẹ ti gbòmìnira yín nù ó yá ẹtú. orí mi ò ilé ọkọ mi inú gbogbo ara rẹ̀ ẹ̀lẹ́ aṣọ ìdájọ́ tí máa bá tọ́ sí lọ́wọ́ ilé ọkọ mi yíyá dìmọ́ mi. àti o ti fún wọn jẹ. ó ti bẹ̀rù orí rẹ̀ ó dáa ó yá ẹgbẹ́ ẹjẹ́ máa lọ ẹjẹ́ máa lọ. ìyún ọ̀rẹ́ mi ẹ má ṣèyọnu ẹ má jẹ́ ń fi ẹ̀mí ara yín ṣòfò ẹ máa lọlé. àjọ sọ́bà ọ̀hún a lè fi ọ́ lẹ̀. mo pẹ́ ẹ nífẹ̀ẹ́ mi á máa ríra ẹ ṣeun àsìkò ti lọ ó já. sáà má gbàgbé wa kọ́ ọ́n. olólùfẹ́ mi ò alárédè.